ògo ló yẹ jáde ó fà ọba oníbúọrẹ, ọba tó bá wa mọ́jọ́ òníró tí ò jẹ́ ká dúró fún ìṣẹ́jú kan ṣoṣo nítorí Olúwaṣẹ́gun ọmọ Emmanuel tó ń ṣọjọ́ ìbí lọ́jọ́ òní. Ẹ bá mi gbólúwa ọba ga. Mo wá darí gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Èdùmàrè ló lọ́pẹ́ ọjọ́ òní. Bó bá wolúwa ọba ó lè pé kọ́mọ ẹ̀dá omi abẹ́, ìgbà tó bá wù ú ó lè mú wa padà sákàtà rẹ̀. Ẹ̀dá ò lè gbólúwa ọba wíjọ́. Ọlọ́jọ́ ìbí ọmọ èrúwà òjòkó, ọmọ agbẹdúdú orí òkèlè, ọmọ àkùkọ gàgàrà kíkọ lérúwà, àgbẹ̀nídájà wọn. Bó ṣe lè ń korílẹ̀-èdè yóò le tó, búburú kankan ò ní ṣubú lù ọ́. Ènìyàn tó bá wá pé kí o kú, olúwa rẹ̀ ò ní rójú ráàyè, kò ní ṣe lé ayé, orí alọ́ta ni kìí gbébì kan ṣoṣo. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ adìílẹ̀ kógun ó tó dé, kórí ó máa gbére kù ọ́ níbikíbi nígbà gbogbo. Orí agbe òun ní gbére pàdé alágbe, orí àlùkò òun ní gbére pàdé olóṣùn, orí lékèlékè òun ní gbére pàdé ẹlẹ́fun. Ọlọ́jọ́ ìbí ẹni iwájú ni ọ́, ìwọ ò ní dèrò ẹ̀yìn. Wàá rówó ṣayé, ọwọ́ tí o fi mú owó kò ní kàn ìsàlẹ̀ àpò. Ọmọ aráyé ò ní rí ọ kí wọ́n nà ká àbùkù sí ọ. Ẹ̀yin ọmọ Èrúwà nílé lóko, gbogbo yín pátá ni mo kí. Ìlú Comrade Olúwaṣẹ́gun ọmọ Emmanuel, ìlú tó kalẹ̀ ní Bàràpá, ìlú tọ́ba mi òkè yọ́nú sí, ìlú tó gbonílé tó tún gbàlejò. Ibẹ̀ ni wọ́n ti fún mi láya. Aya ọlọ́jọ́ ìbí Madam Abímbọ́lá, màmá Sinmilolúwa, màmá Tèmilolúwa, màmá Olúwadára. Ìwọ ò ní dopó ọ̀sán gangan. Gbogbo ibi tí o lẹ́bí dé tí o sì tún léèyàn dé, wọn ò ní fìròyìn aburú ránṣẹ́. Èdùmàrè kó gbé ọ lékè gbogbo àwọn ẹni ibi. Okùn wa nígùn ká má mọ ibi tó ti wá. Ìkòyí ẹ̀ṣọ́ ni ọ́, ìwọ lọ́mọ adìílẹ̀ kógun ó tó dé, ìwọ lọ́mọ Èrúwà òjòkó, ìwọ lọ́mọ agbẹdúdú orí òkèlè, ìwọ lọ́mọ àkùkọ gàgàrà kíkọ lérúwà, àgbẹ̀nídájà wọn. Àlùkò á sì dátọ̀ lọ́sà, lékèlékè gbàràdá òun ní dájọ́ aṣọ funfun. Ìwọ lọ́mọ agbẹ̀rẹ̀lé lọ́ọ́ dáró, àrùkò ńrelé lọ́ọ́ kosùn, lékèrèkérelé lọ́ọ́ kẹfun. Ìwọ lọ́mọ ìgẹ̀yìn. Ìwọ lọ́mọ òkè àdòrò gbèmí ń rò kéléélé. Ìwọ lọ́mọ wẹ́ẹ̀wẹ́ onígbà koro. Ìwọ lọ́mọ àdúró bọ, ìwọ lọ́mọ abẹ̀rẹ̀ bọ, ìwọ lọ́mọ abọ́ fọ́hùn. Ìwọ lọ́mọ Báṣẹ̀kú nílé Èrúwà òjòkó, ìwọ lọ́mọ onígbódògì tó ṣeré níta àyà ìbíríbírí. Àṣeyí ṣàmọ́dún lágbára Olúwa. A kì í ṣe mọ̀ wọ́n á lè béèrè wípé ta lẹni tó kọrin ewì sétí ẹ̀yin. Èmi ni Délé lórúkọ tèmi ń jẹ́, Bánkọ́lé lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Èmi ń lárí akéwì ilẹ̀ Ìgbẹ̀sà gẹ́gẹ́ bí ọba bòmí. The Hushman on the mix.